commitment of the beneficiaries, stating that clean water is crucial to the healthy living of the people. Mrs. Abokede implored the beneficiaries to maintain the water project. The administration of His Excellency, Executive Governor of Osun State, Senator Ademola Jackson is very keen in improving the quality of life of Osun citizens. And in fact, one of the development agenda of Mr. Governor is infrastructure development. Hence, the provision of boreholes as an intervention to accelerate access to potable water. The HLA Osogbo South LCDA, Mrs. Omowumi Olagunju, appreciated Governor Ademola Adeleke for considering the Saliosun community worthy of benefiting from potable water supply. She pledged on behalf of residents of the Saliosun community to continue their support for the present administration. In his words of appreciation, the leader of the Saliosun community, Alhaji Suleiman Alao Eniafelamo, described the borehole provided for the community as one of the projects showcasing Governor Ademola Adeleke as caring and loving, whose vision is to bring comfort to the doorsteps of the people. The program climaxed with the commissioning of the borehole. From the office of the Deputy Governor, this is Saeed Adevoje reporting. In a bid for sustainable water supply to the people of Osun State, Governor Ademola Adeleke has directed a phased rehabilitation of selected waterworks and water pipeline networks across the state. The statement by the spokesperson to the governor, Olawale Rashid, revealed that the new directive is coming as the sinking of 332 boreholes under the direct labor are rounding up with their implementation. It debunked reports from some quarters that 14 million naira was the cost of each of the 332 boreholes. Governor Adeleke, acting on a committee report relating to the worsening state of infrastructure within the water sector, approved the immediate upgrade of the pipeline networks of both Ede and Osogbo waterworks, alongside the repairs and recharging of water filter media at Iwo and Ekwende waterworks. The water scheme at Esauke is also under rehabilitation for supply of potable water, while the governor is following up with the Federal Ministry of Water Resources for the completion of Ile-Ife water project. The state government is also interfacing with the federal ministry to resolve the delay created by the mismanagement of Ilesha water project, with particular reference to the contractor and the project manager. The allegation of sinking borehole at the rate of 14 million naira is not only laughable but a display of ignorance by the opposition party in the state, just as Governor Ademola Adeleke delivered on projects that have direct impact on lives of residents of Osun State. Spokesperson to the governor, Olawale Rashid, stated this while speaking with Osbc Governor Service Correspondent Abraham Adeklekun. News to say 14 million per ball, even without going into details. But the price across the 332 world is far below what some people are quoting. And eventually, when His Excellency come up with the full detailed report, people of Osun and other stakeholders will commend the governor for managing state finance prudently and for even executing most of these projects between the usual market price. You know, when you talk about borehole, people have an average idea of what a contract for borehole will be, but people will not be surprised during Bademele when governor come up and show what he has been able to do even below market contracting price for those boreholes. So across more than 2/3 of the wards in Osun, people are already benefiting using this borehole water all over. And the whole essence of it is, the whole borehole is a stopgap measure before His Excellency will now move further into the actual issue of pipe-borne water across this, which has started. The federal government, through the National Startup Act, Secretariat and Osun State government is
currently holding a stakeholders forum at Uruki Estate, Tinimola Junction area, Osogbo, record that Governor Ademola Adeleke, while receiving members of the Osun House of Assembly in his office earlier this year, revealed plans to transmit an executive bill on the Nigerian Startup Act to the House. The governor, while receiving a draft of the act at an event by the Ministry of Innovation, Science and Technology to mark his 100 days in office, maintained that he is committed to taking steps that will position the strategically and improve its economy. The Nigerian Startup Act is a national policy framework that seeks to create an enabling environment for technologically based startups and entrepreneurs in Nigeria. Osun State Governor Senator Ademola Adeleke has urged Muslims to project lessons learned during the ongoing Ramadan period as shown through the traditions of the Holy Prophet Muhammad. The governor, who was represented by Honorable Akiumi Odejobi, gave the advice at the distribution of valuable goods to people who participated on OSBC TV Ramadan special program Al Burhan. Aisha Mustafa reports. The governor explained that religion preaches love and peace, urging Muslims to embrace the two. He also charged people, Muslim and non-Muslim, to steer clear of all vicious acts they have jettisoned when Ramadan ends. Governor Ademola Adeleke encouraged the people of Osun to pray for his administration to succeed. So which means you are living a double standard life. So ẹjọ́ ká fi kún ìwà wa pé kì í ṣe inú àwẹ̀ nìkan ni ká wà tó dáa síra wa, kì í ṣe inú àsìkò àwẹ̀ nìkan ni pé láti fi ìfẹ́ hàn síra wa, ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kó máa lọ láti ìgbà tá a bá parí àwẹ̀ ni. Earlier in his address of welcome, the Director General of OSBC, Mr. Rasheed Folaranmi, represented by the Director of Corporate Affairs, Mr. Shola Bolaji, appreciated Governor Adeleke for putting in place such a program that puts a smile on people's face. He also urged people across faiths to not only preach love but demonstrate it. And show love to our fellow men. We can show love to our brothers and love to our sisters by sharing, just like some of these items will go away with some people today. So I want to plead with us that as we are journeying in our pilgrimage to meet our God, one day, one time, let us remember love at all times. Highlights of the program were recitation from the Quran and presentation of gifts to those who emerged triumphant in the program. Some of the beneficiaries expressed appreciation to the governor. Governor Tolong be dide tawon kan pe ko subu governor be o se wa subu yo se do Oluwa. Senator Ademola Nurudeen Jackson olomode mo subu laila ni lo bi bo won sai ko ma jasi rorun. Aisha Mustafa, OSBC News. And now to sport, a total of 36 teams comprising 26 men and 10 women's teams are participating in the first phase of the 2023 National Beach Volleyball Tour at Jabi Lake in Abuja. Board member of the Nigerian Volleyball Federation and the chairman of Adamawa State Volleyball Association, Stephen, has told newsmen that the objective of the tournament is to raise players that will represent the country at various international championships this year. And on the foreign scene, Japan's Prime Minister Fumio Kishida has been evacuated unharmed from a public event after what appeared to be a smoke bomb was thrown at him. Nishida has just started to deliver his speech after touring the fishing harbor in Wakayama for a campaign event when the object was thrown at him. No injuries was reported. Violent attacks are extremely rare in Japan. However, there is nervousness about security after former Prime Minister Shinzo Abe was shot dead while on the campaign trail last year. And that ends the Midday News on OSBC. Join us at 5 for the evening news. Good afternoon.
kéékèèké pẹ̀lú oníṣòwò ńláńlá ẹjọ́ TV channel o kò lè jọjà yìí tàyẹ sọ fún wọn. OSBC lókè balẹ̀ yìí channel 32 UHF náà dẹ̀ sọ. channel 32 UHF ẹgbẹ́ pọ́lọ́ ọjà wá síbẹ̀ wọn. OSBC channel 32 kì í náà ṣe níbẹ̀ gan òjijì tún lè ṣàdùnrẹ́ ṣe ọmọ wọn sọ̀rọ̀ àsìkò níyàjọ rẹ̀ àjò. ẹ káàsán ìròyìn ọjọ́ kan rí Kamil Abdulrahim lóníròyìn yín. àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìgbẹ́jọ́ lórí àwọn èèyàn tí wọ́n lé nígbà tọ́wọ́ bà fún àwọn ẹ̀sùn kan tàbómìí èyí tó ní ṣe pẹ̀lú títẹ òfin ètò ìdìbò lójú lásìkò ìdìbò gbogbogbò tó wáyé orílẹ̀-èdè Nàìjíríà. akọ̀wé ètò ìròyìn fún alága àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Rotimi Oyèkànmí ló fìdí èyí múlẹ̀ nípa ẹ̀sùn tó lé ní 50 tí ó ti gbà lásìkò tí tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ l'Àbújá. iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ẹ̀sùn àwọn èèyàn náà tí wọ́n lé ní 50 nípa ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ fún àjọ elétò ìdìbò ilẹ̀ yìí nígbà tó ṣàlàyé nípa iye ẹ̀sùn tí ọ́fíìsì àjọ elétò ìdìbò ilẹ̀ yìí káàkiri orílẹ̀-èdè yìí tí àjọ náà sì ti tẹ́wọ́ gba ẹ̀sùn látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àtọ̀nà táwọn tí wọ́n ṣẹ̀ sófin náà fi ṣe àti ìjìyà tí yóò tọ́ sí wọn. àjọ náà ti pàṣẹ pé kí ẹ̀ka tó wà fọ́rọ̀ ìwádìí nípa ẹ̀sùn tí wọ́n bá fi kan àwọn tí wọ́n bá ṣẹ̀ sófin ìdìbò kó ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀sùn ọ̀hún kó sì sọ àbájáde rẹ̀ lórí ìgbẹ́jọ́ ọ̀hún. alága àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ti sọ pé àjọ náà ti gbáradì láti fìyà jẹ gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ sófin lákòókò ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún yìí nínú ìbò ààrẹ àti tilé aṣòfin àpapọ̀. ó ṣàlàyé pé àwọn ẹni afurasí 13 lọ́wọ́ bà lákòókò ìdìbò náà níbi tí ọwọ́ ti bà 9 lásìkò ìdìbò ààrẹ àti tilé aṣòfin àpapọ̀. bákan náà ni ọwọ́ tún bà àwọn 4 lásìkò ìdìbò gómìnà àti tilé aṣòfin ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ti ṣàpèjúwe ìyànsípò àwọn lọ́gàálọ́gàá ní fásitì ìlú Iléṣà gẹ́gẹ́ bí àmúṣẹ ìlérí òun láti rí i pé fásitì náà fẹsẹ̀ rinlẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀ṣà. ìjẹ́ nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà Malam Ọláwálé Rasheed fi síta níbi tí gómìnà ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ìfarajìn rẹ̀ láti ṣàgbékalẹ̀ fásitì náà láti máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ojúgbà rẹ̀ èyí tó ní ó ṣokùnfà bóun ṣe fọwọ́ sí òkúná gbòǹgbò tí dátọ́ lẹ́nu gbìn lẹ́ka ètò ẹ̀kọ́ ọ̀jọ̀gbọ́n Táíwò Àṣàolú gẹ́gẹ́ bí gíwá fásitì náà nígbà tó ń gbósùbà fún ìyànsípò ọ̀hún èyí tó jẹ́ ìdùnnú fáwọn èèyàn ilẹ̀ Ìjẹ̀ṣà. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fi dánilójú rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn àgbékalẹ̀ tí ọ̀jọ̀gbọ́n Àṣàolú ṣe lákòókò tó fi jẹ́ alága ìgbìmọ̀ tó ṣàtúntò sí fásitì náà ni yóò padà jẹ́ lílò ní báyìí tó ti di gíwá fásitì ọ̀hún. gómìnà Adeleke fi dáwọn èèyàn ilẹ̀ Ìjẹ̀ṣà lójú pé ìjọba òun kò ní fárí apá kan dákan sí yálà nípa ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà tó fi mọ́ ọ̀rọ̀ òṣèlú èyí tó mú kóun kó ṣàtúnṣe sí kùdìẹ̀kudiẹ tó wà nínú àwọn ìjọba tó ti ń tukọ̀ ìpínlẹ̀ yìí látẹ̀yìnwá. ó gbóṣùbà fáwọn adarí ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀ṣà fún sùúrù àti ìpamọ́ra wọn àti bí wọ́n ṣe tẹ́wọ́ gba ìpinnu ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì rọ àwọn lájọ tètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀ṣà kan láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gíwá tuntun fásitì ọ̀hún ní báyìí tó ti gbáradì láti gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ fún ìdàgbàsókè fásitì náà. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ti fìdí ìfarajìn ìjọba rẹ̀ múlẹ̀ láti rí i pé gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ yìí ni wọ́n ń jàǹfààní ìjọba tiwantiwa dọ́ba. sẹ́nẹ́tọ̀ Adélékè fìdí èyí múlẹ̀ lásìkò tó ń ṣe àkànṣe iṣẹ́ omi tí ìjọba rẹ̀ ṣe sí ìsàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo. oníròyìn iléeṣẹ́ yìí lọ́fíìsì igbákejì gómìnà
Saheed Adébọ́jẹ̀ lẹ́kùnrẹ́ ìròyìn ìyókù ìròyìn ọ̀rìn láti ẹnu Adéníyì Akínrọ̀mádé. nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi ètò náà gómìnà Adémọ́lá Adélékè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún àtìlẹ́yìn wọn. gómìnà Adélékè ti igbákejì rẹ̀ ọmọọba Kọ́lá Adéwòsì ṣojú rẹ̀ ṣàlàyé pé ìjọba tó ń darí rẹ̀ jẹ́ ìṣèjọba tọrọ ìdẹ̀rùn aráàlú jẹ́ lógún pọ̀ tó sì ń wọ́nà láti máa dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo aráàlú. ó wòye pé àkànṣiṣẹ́ ìpèsè omi tó jágara náà jẹ́ ọ̀nà láti fòpin sí ìṣòro àìsí omi tó jágara tó máa ṣokùnfà àwọn àrùn kárùn tó máa ń tinú omi ẹlẹ́gbẹ̀ẹ́ ṣẹyọ èyí tó sì máa ń mú ẹ̀mí lọ́wọ́. gómìnà Adélékè ní ọ̀rọ̀ iṣẹ́ òun òṣì àti àìsí omi tó jágara fẹ́ẹ̀ jọra wọn wípé torí ẹ̀ lọ́rọ̀ sì fi gbé ìjọba rẹ̀ sórí àlééfà láti fi wọ́jú sí sáwọn ìṣòro lọ́kùn òjọ̀kan táwọn èèyàn ń kojú. àtẹ̀sẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà fi ránṣẹ́ láàrin 100 ọdún ẹ ti rí àpẹẹrẹ pé omi tuntun ti rú ẹja tuntun ti wọnú rẹ̀ báyìí ẹ jẹ àǹfààní ìpẹ́ lágbára ọlọ́run ò ní fi kú àjọ bẹ̀rẹ̀ ìjọba ẹni àjọ tí parí níbi tí ó lápẹẹrẹ lágbára ọlọ́run. nínú ọ̀rọ̀ yìí níbi ètò náà gíwá àjọ tó ń sọ̀rọ̀ ìdàgbàsókè àwọn agbègbè nípínlẹ̀ Ọ̀ṣun CSDA arábìnrin Fúnmi Abókèdé fi ìmọ̀rírì hàn sí gómìnà Adémọ́lá Adélékè fún àtìlẹ́yìn gidi tó ṣe fún iṣẹ́ ìpèsè omi náà. ìpele yìí yóò sì ṣe àǹfààní púpọ̀ fún ìdàgbàsókè ètò amúlùdùn àti ọrọ̀ ajé fáwọn èèyàn agbègbè tó jàǹfààní rẹ̀. arábìnrin Abókèdé tó ṣàpèjúwe omi tó jágaraga bí pàtàkì fún ìgbé àlàáfíà àti ìlera pípé ọmọ ẹ̀dá wá rọ àwọn èèyàn tó jàǹfààní iṣẹ́ àkànṣe ọ̀hún láti lò dáadáa. ẹ láti máa mójútó pé omi wà ní báyìí 24/7 ẹ gbọ́dọ̀ padà sẹ́sì àárọ̀ ìtẹ́lọ́ máa pọnmi ní kànga mọ́ omi láti wà nígbà òjò nígbà ẹ̀rùn kómi máa wà níbẹ̀ kẹ́ máa ṣe àmójútó rẹ̀ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Adarí òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ Gúúsù Òṣogbo arábìnrin Ọmọwùmí Ọlágúnjú kan sí gómìnà Adélékè fún bó ṣe ka àwọn èèyàn ìsàlẹ̀ Ọ̀ṣun yẹ fún iṣẹ́ àkànṣe ìpèsè omi tó jágara náà tó ṣèlérí àtìlẹ́yìn àwọn èèyàn agbègbè ọ̀hún fún ìjọba tó ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́. lára àwọn tó sọ̀rọ̀ níbẹ̀ ni a ti rí adarí agbègbè náà Alhaji Sulaiman Alao ẹni afẹ́lamọ̀ ẹni tó ṣàpèjúwe iṣẹ́ àkànṣe ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó ṣàfihàn ìjọba gómìnà Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìdẹ̀rùn aráàlú púpọ̀. lẹ́yìn náà ni wọ́n ṣí iṣẹ́ àkànṣe ọ̀hún fún lílo àwọn èèyàn agbègbè náà. Adéníyì Akínrọ̀mádé fún iléeṣẹ́ OSBC. gẹ́gẹ́ bí àrọ̀rùn láti jẹ́ kí omi tó mọ́ gàrà kó wà fún gbogbo èèyàn ìpínlẹ̀ yìí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ti pàṣẹ àtúnṣe àwọn ibùdó ìpèsè omi àti àwọn ọ̀pá omi káàkiri ìpínlẹ̀ yìí nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà Malam Ọláwálé Rasheed fi síta ní àṣẹ náà ti wáyé èyí ní báyìí tí ètò gbígbẹ́ àwọn kànga ìgbàlódé 322 káàkiri ìpínlẹ̀ yìí lábẹ́ àmójútó iléeṣẹ́ ìpèsè omi ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń parí lọ. ó bẹ̀rẹ̀ àtẹ́lu àhesọ ìròyìn kan tó ń jà rìn nílẹ̀ pé mílíọ̀nù 14 náírà ní owó kànga ìgbàlódé kan tí ìjọba ìpínlẹ̀ yìí ṣe tó sì ṣàpèjúwe ìròyìn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. gómìnà Adélékè tó gbé ìgbésẹ̀ àtúnṣe ibùdó ìpèsè omi lẹ́yìn àbájáde ìgbìmọ̀ tó gbé kalẹ̀ lórí ipò àkúrẹ̀tẹ̀ tètò nǹkan amáyédẹrùn wà lẹ́ka ìpèsè omi tó sì pàṣẹ lẹ́yẹ ọ̀sọ́kà pé kátúnṣe kó bá ọ̀pọ̀ omi tó wà ní Ẹdẹ àti Òṣogbo tó fi máa àtúnṣe iléeṣẹ́ ìpèsè omi tó wà ní Ìwó àti Èkóǹdé. àtúnṣe ibùdó ìpèsè omi tó wà ní Ẹ̀sà Òkè náà níṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí rẹ̀ fún ìpèsè omi tó mọ́ gàrà fáwọn aráàlú nígbà tí gómìnà sì ń fojú sọ́nà lọ́dọ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà fọ́rọ̀ ìpèsè omi láti parí àkànṣe iṣẹ́ ti Ilé-Ifẹ̀. ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ìpèsè omi tìjọba àpapọ̀ láti yanjú aáwọ̀ tó wà láàrin agbaṣẹ́ṣe tó mójútó àkànṣe ìpèsè omi ìlú Iléṣà àti gbogbo àwọn tọ́rọ̀ kàn. ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàpèjúwe ẹ̀sùn táwọn kan fi ń kan ìjọba ìpínlẹ̀ yìí pé mílíọ̀nù 14 náírà níjọba ìpínlẹ̀ yìí ná lórí gbígbẹ́ kànga ìgbàlódé kọ̀ọ̀kan tó ti ṣàpèjúwe ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àwàdà kẹ́ríkẹ́rí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá látọwọ́ ẹgbẹ́ alátakò tó sì ṣàlàyé pé gómìnà Adémọ́lá Adélékè ti gbé àkànṣe iṣẹ́ náà jáde láti iléeṣẹ́ tó mójútó ìpèsè omi àti nǹkan àlùmọ́ọ́nì nípínlẹ̀ yìí pẹ̀lú àfojúsùn láti fi múdẹ̀rùn báwọn aráàlú. agbẹnusọ fún gómìnà Malam Ọláwálé Rasheed ló sọ èdè mímọ̀ lásìkò tó ń bá aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ ìlọ́fíìsì gómìnà Abdulrahim Adékilekun sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ síwájú sí i.
nípa tí ó ní ètò omi gbogbo ara mọ̀ pé ọ̀rọ̀ omi wàhálà ní lọ́sùn gómìnà ilé ìjọ sọ pé gbogbo àwọn aráàlú tí ń jí àtàwọn omi kiri odò yìí pé 332 boreholes pé kán lọ sí iṣẹ́ ti lọ lórí ẹ̀ gan wọ́n ti fẹ́ parí ẹ̀ báyìí in fact àwọn tí wọ́n ti ń lò àwọn ìlú tí wọ́n ti ń lo ogun bọ́ọ̀lù yẹn ló pọ̀ jù àwọn local government bíi mélòó tó kù gan àwọn náà ti fẹ́ parí nípa iye tí wọ́n sì ná lórí ẹ̀ ìgbà tí gómìnà bá gbéwèé jáde lórí gbogbo iye tá a ná lórí títì ní o lórí skul ní o nǹkan ní àwọn aráàlú bó tún mọ yìí ní àwòpẹ́ eléyìí oṣù nínàkúnà torí gbogbo owó tá a ná lórí àwọn owó tó kéré tó yẹ pé ìfẹ́ tí gómìnà ní sáwọn aráàlú ìjọba yìí sí ìjọba apá afẹ́ wá dúdú owó afẹ́ kówó jẹ à ń kówó lè kó à ń kó ìjọba tó yẹ pé owó bọ́ọ̀lù mẹ́rin owó tó yẹ kán fi gbé bọ́ọ̀lù mẹ́rin táwọn kan fi ń gbẹ́yọ kan àwa fi gbé bí mẹ́jọ nísìn níbi pé ẹ rí i pé ìjọba yìí kìí ṣe ìjọba oníjẹgúdú jẹra omi sì ti ń yọ láàrin ìgboro tó irọ́ ni táwọn kan ń pàkìrín tá a fi dá wọn lóhùn ni pé àtàwọn aráàlú mọ̀kòrọ́ ni ń pa. ìjọba àpapọ̀ pẹ̀lú ikọ̀ kan tó mójútó ọ̀rọ̀ òfin tó rọ̀ mọ́ àgbékalẹ̀ ojú ọjọ́ tó dúró re fétò òkòwò àti ẹ̀rọ ayélujára àtijọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìpàdé àwọn lájọ̀lájọ̀ tètò ẹ̀rọ ajé kan gbọ̀ngbọ̀n lọ́wọ́ pẹ̀lú àfojúsùn láti jẹ́ kí nǹkan kó rọrùn fáwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí tí ìpàdé náà sì ń wáyé nílùú Òṣogbo àwọn àti pé gómìnà Adémọ́lá Adélékè sọ níbẹ̀rẹ̀ ọdún yìí lásìkò tó gbàlejò àwọn ọmọ ilé asòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́fíìsì rẹ̀ nípa èròǹgbà ìjọba òun láti ṣàgbékalẹ̀ òfin lórí àgbékalẹ̀ ojú ọjọ́ tó dúró re fétòkòwò lórí ẹ̀rọ ayélujára. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ti rọ àwọn mùsùlùmí pé kí wọ́n ṣàmúlò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ lákòókò ààwẹ̀ Ramadan tó ń lọ lọ́wọ́ yìí níbàámu pẹ̀lú ìwà àti ìṣe Ànábì Muhammad pàápàá jùlọ ṣíṣe níní ìfẹ́ sí ọmọ làkejì. gómìnà ẹni tí ọ̀nàrẹ́bù Akínwùmí Ọ̀dẹ́jọbí sojú fún parọ́wà yìí níbi ètò tí wọ́n ti pín ẹ̀bùn fún àwọn tí wọ́n jẹ ẹ̀bùn lórí ètò kan tí gómìnà ìpínlẹ̀ yìí ṣàgbátẹrù rẹ̀ tí wọ́n ń pè ní Alburhan. Aishat Mustapha lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yòókù tó ń bọ̀rẹ̀ láti ẹnu Adéníyì Akínrọ̀mádé. ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ẹni tí ọ̀nàrẹ́bù Akínwùmí Ọ̀dẹ́jọbí sojú rẹ̀ níbẹ̀ ní ìfẹ́ àti àlàáfíà jẹ́ ara ohun tí ẹ̀sìn ń polongo rẹ̀ tó sì rọ gbogbo mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn mi láti máa yàgò fún ohun yòówù tó bá lè pàgídí àlàáfíà tó ń jọba lásìkò àtìlẹ́yìn oṣù Ramadan àti pàápàá fáwọn mùsùlùmí láti tẹ̀sán lórí dáadáa tí wọ́n ń ṣe lẹ́yìn tóṣù náà bá parí. bákan náà ni gómìnà Adélékè tún rọ gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa fi àdúrà ran ìjọba rẹ̀ lọ́wọ́ kó lè ṣàṣe ìtàlákànṣepọ̀. ẹ̀sìn tá a bá wù tá a bá ń dá ìsìn tá a ṣe ó yẹ ká fi lè máa sọ fún wa irú èèyàn tá a jẹ́ pé wò lè bẹ̀rí ẹ̀ jẹ́ pé èèyàn náà ni ẹ́ so ẹjọ́ ẹ jẹ́ ká fi kún ìwà wa pé kì í ṣe inú àwẹ̀ nìkan ni ká wà tó dáa síra wa kì í ṣe inú àsìkò àwẹ̀ nìkan ni pé láti fi ìfẹ́ hàn síra wa ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kó máa lọ láti ìgbà tá a bá parí àwẹ̀ ni. ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ òdarí àgbà iléeṣẹ́ Osbc ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí ẹni tí òdarí ẹ̀ka tó ń sọ̀rọ̀ aráàlú ọ̀gbẹ́ni Ṣọlá Bọ́lájí sojú rẹ̀ fi ìmọ̀rírì hàn sí gómìnà Adémọ́lá Adélékè fún èròrè tó ní tó fi gbé ètò náà kalẹ̀ láti máa dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn. ó rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láì fi tẹ̀sìn ṣe láti máa polongo àlàáfíà àti ìfẹ́ láàrin gbogbo aráàlú. ìfẹ́ ní ẹ̀sìn bó o láti lè lò fẹ́ a lè lò fẹ́ pẹ̀lú ẹranko tó rápa wọn jẹ a lè lò fẹ́ pẹ̀lú ẹja a fàmù gbé tá a sì lọ́bẹ̀ ṣùgbọ́n èèyàn bíi tara wa la lè fìfẹ́ hàn sí abẹ́ẹ̀kọ́ ntí ó wà lẹ́yìn àwọn èèyàn ni ó gbé lọ ní àpẹẹrẹ ìfẹ́ ni àpẹẹrẹ ní oṣù tá a wà yìí ni àpẹẹrẹ tó mọ Ọlọ́run ni àpẹẹrẹ tó nífẹ̀ẹ́ Ọlọ́run. lára àwọn tó wáyé níbẹ̀ ni àyọkẹ́ láti inú ìwé mímọ́ Al-Quran àti gbé ẹ̀bùn fún àwọn tó pegedé níbi ètò náà tí gbogbo wọn sì dúpẹ́ lọ́wọ́ gómìnà Adélékè fún àǹfààní tó fún wọn ọ̀hún. gọ́fúnà ọ̀tọ́ ọlọ́run gbé dìde táwọn kan ń pe èkó ṣubú gọ́fúnà bẹ́ẹ̀ ó ṣe wá ṣubú yóò ṣe gbọ́ olúwa. sẹ́nitọ́ Adémọ́lá Nurudeen Jackson ọlọ́mọdé fún ṣubú láéláé lílọ bíbọ̀ wọn ọ̀sán ìkọ́ máa já sí rọrùn. ikọ̀ àwọn eléré ìdárayá ti volleyball tí wọ́n jẹ́ mẹ́rìndínlógójì ló ń kópa lọ́wọ́
nínú ìdíje volleyball èyí tó ń wáyé l'Àbújá. Nínú àwọn tó ń kópa nínú ìdíje ọ̀hún láti rí àwọn ọkùnrin 26 tí àwọn obìnrin sì jẹ́ 10. Adarí ikọ̀ tó mójútó ìdíje náà ní orílẹ̀-èdè Nàìjíríà sọ fún àwọn oníròyìn pé àfojúsùn ètò náà ni láti jẹ́ kí ìdíje ọ̀hún kó jẹ́ gbajúgbajà káàkiri àgbáyé. Nílẹ̀ òkèrè ọ̀rọ̀ di bó lọ yà mí níbi ètò kan lásìkò tí èéfín kan ṣàdédé rú tí wọ́n sì gbé olóòtú ìjọba ilẹ̀ Japan Fumio Kishida kúrò níbi ètò ọ̀hún. Kishida ni ó ti bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ níbi ètò ìpolongo kan kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀. Ìròyìn ọjọ́ kan rí wa fún ti tàkókò ikọ̀ jù báyìí lọ ìpàdé wa láago 5:15 nígbà táwọn mú ìròyìn ìrọ̀lẹ́ wa fún yín títí ìgbà náà ẹ kú jù lọ́nà.